ìgbà tá à ń bọ̀ a rí i pé ẹ̀ ń ṣe nǹkan kan fún yàn kan àwa ò fẹ́ sọ ẹ̀yin lẹ máa sọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe náà. À ń bọ orí fún ẹnìyẹn ni Ifá ní kó lọ bọ orí ẹ̀ pé torí ibi tó ń lọ kó lè gbé pàdé aláàánú pé torí iṣẹ́ ẹ̀ tó dàbẹ́ ni pé ó mẹ́hẹ̀ pé ọwọ́ orí ẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀ wà òun náà ṣe ní kó lọ bọ orí ẹ̀. Tó di pé a bọ Ògún níbẹ̀ yẹn. ẹ tún bọ Ògún. ẹni yẹn bí iṣẹ́ kìnìún ló ń ṣe iṣẹ́ ológun ẹ mọ̀ pé òun àtògún lọ́jọ́ ń ṣiṣẹ́ wọ́n ní kó lọ bọ̀gún torí ibi tó ń lọ kó lè jàjàyè kó lè lọ láyọ̀ kó bọ̀ láyọ̀. ẹ ṣeun bàbá àwọn kan wà tán máa sọ pé wọn kàn máa lọ báyàn ní ẹjọ mo fẹ́ bọ orí mi ṣé èèyàn lè bọ orí fúnra ẹ̀ bí akókàn lóun lọ bá babaláwo pé ẹjọ mo fẹ́ bọ orí mi lóṣù yìí o tí ì bá ṣe pé Ifá ló sọ fún ẹnìyẹn. ṣe rí ó lè rí bẹ́ẹ̀ kò dẹ̀ lè rí bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹlòmíì báyìí ó lè jẹ́lẹ́gbẹ́ nínú ìmọ̀ ẹ̀kan àwọn ẹgbẹ́ ẹ̀ sọ fún yọ sí bí àlá pé ó ṣe bọrí ẹ̀ ó mọ̀ pé tó bọrí ẹ̀ mọ́ òun láwa fi kóòdù yẹn lọ sọ́dọ̀ babaláwo ẹ̀jọ̀ mo fẹ́ bọrí mi kí ni kí n fi bọ́ wọ́n wá bá béèrè lọ́wọ́ Ifá pé mo tó rí ẹ̀ gan gbà torí ó lè sọ pé ẹja lòun fẹ́ lò kí Ifá sọ fún pé àkùkọ dìyẹ funfun ni kó lò so tó bá dẹ̀ ti bọrí ìyá rí i pé gbogbo nǹkan ó wà ní dáadáa. ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ bí Ifá ṣe jẹ́ ìmọ̀ tán gbogbo ayé ti mọ̀ wípé ìmọ̀ ní Ifá jẹ́ mo sì fẹ́ kẹ́ tún bá mi yànnàná bí ìmọ̀ Ifá yẹn ṣe jẹ́ yẹn ẹ sọ pé ìmàkọ́ kọ́ ojú odù àtúwá kọ́ àmúlùmálà ẹ̀ ìgbà tẹ́yìn kọ́fá bàbá ṣé ó ṣeé ṣe kó jẹ́ pé èèyàn kàn máa mọ̀ díẹ̀ nínú Ifá láti máa fi ṣiṣẹ́ àwò yìí ni àbí yóò dìgbà téèyàn bá mọ gbogbo ẹ̀ tán. a mọ̀ dáadáa kì í ṣe pé kó sọ pé bóyá òun ti mọ ojú odù mẹ́rìndínlógún pé òun fẹ́ kò tí ì mọ kankan nínú 256 tó lóun mọ mẹ́rìndínlógún ṣé ó pàṣẹ ní àbó fèèlì ṣe ń gbọ́ mi kò tí ì débì kankan ó dàbí ọmọ iléèwé tán sì fún ní pátákó tán ni kó máa kọ ABC tó kàn ṣe ń fà lábẹ́ ilé sójú ẹ̀ ni tó bó ṣe rí nìyẹn. ẹ ṣeun bàbá kí lẹ́yìn máa fi ń dá Ifá fún yàn ṣé ìkín Ifá ni àbí ọ̀pẹ̀lẹ̀. eléyìí tó ní kálukú bá ní ìdí ni èké wà ọ̀pẹ̀lẹ̀ wà. báwo lẹ ṣe máa ń mọ eléyìí tó yẹ kẹ́ fi dáyàn lóhùn ní méjèèjì. ó ṣe mọ̀ pé ẹlòmíì lè dé á ní bàbá irú ọ̀nwáhùn oṣù kìíní báyìí máa ń tẹ́ ìkín Ifá tó bá lẹ́yìn tó rìn sáàtì kò nígbà yẹn ó lè ní bàbá ohun tó wà lórí ìtẹ́ yìí ní kẹ́ fi dáfá fún un àádẹ́ lù àádẹ́ bá fi dáfá tó bó ṣe rí nìyẹn. ẹ ṣeun bàbá ǹjẹ́ máa ń tẹ̀yàn nífá àbẹ́ máa ń ṣẹ́fá fún yàn bàbá. mo máa ń ṣẹ́fá fún yàn mo máa ń tẹ̀yàn nífá. ǹjẹ́ lè bá wa sọ bí ìrìn àjò yẹn ṣe jẹ́ ní ṣókí bí ẹ ṣe máa ń ṣe é fáwọn èèyàn ní ṣókí. tó yẹ mọ̀ pé ẹni bá fẹ́ tẹ fá àkọ́kọ́ iṣẹ́ ẹ̀kìn ẹ̀ kó tó di pé ó gbé lọ gbódò so ìgbà yẹn láṣẹ mọ irú èèyàn tó ń jẹ́ kì í ṣe pé bóyá tẹ̀ sọ pé torí pé wọ́n ti ṣẹ́kì fún ẹlòmíì báyìí wọ́n á ṣẹ́kì fún a máa pèrè àìní babaláwo kò tí ì débì kankan ìyẹn dàbí ìgbà tí èèyàn bá lóyún tí ò tí ì tọ́ ọmọ tí ò lórúkọ so bó ṣe rí nìyẹn. ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ nínú Ifá tíyàn bá dá Ifá sílẹ̀ odù tó bá jáde báwo lèèyàn ṣe máa mọ bí odù yẹn ṣe ń fọhùn tó ṣe máa sọ fún ẹni tí ó wà níwájú èèyàn tí babaláwo ṣe máa mọ̀ pé kan báyìí ni torí àwọn míì rò bíi pé bí irọ́ ni babaláwo ń pa ni mo ṣe béèrè ìbéèrè yẹn. kò sí irú téèyàn bá dá ẹ̀jẹ̀ ògbè báyìí wọ́n á máa sọ fún pé dájúdájú ẹlẹ́gbẹ́ lélẹ̀ pé nílé ẹ̀ gangan lálẹ́ lé tán bíi pé oyè bíi olórí ni náà ń jẹ nílé wọn wọ́n á dẹ̀ máa ṣàlàyé ẹ̀ sí pé ibi tó wà gbogbo nǹkan tó nira pé á bẹ̀rẹ̀ sí í dẹ̀rọ̀ pé torí pé àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ń fẹnu òbú wí tiẹ̀ pé kán lè fẹnu iyọ̀ wí tiẹ̀ ṣe ń gbọ́ mi Ifá ní ilé mo bá yọ̀mọ̀ ọ̀nà ayọ̀mọ̀ ó dé ake mẹ́kọ̀ọ́ àyè ìṣèkùn wọn ká mẹ́jà ẹ̀ ṣe já ọ̀ ní kọ́ bá lé kókó iyọ̀ kò mú ṣe orí pẹ̀lẹ́ ẹnu iyọ̀ ọmọ mẹ́nu iyọ̀ wí tèmi o ẹnu iyọ̀ apásá mẹ́nu iyọ̀ wí taṣọ ẹnu iyọ̀ ọmọ mẹ́nu iyọ̀ wí tèmi o ẹnu iyọ̀ Ifá àwọn ṣe sọ níbẹ̀ náà ni Ifá ní arógbódo lẹ́fọ́ ẹ̀rọ̀wọ̀ ní títẹ̀tẹ̀ adébá fún baba àjèrè méjèlé nígbà táyé gbogbo ẹ lé kókókó wọn ní baba kára ńlẹ̀ ẹ̀bọ ni kò ṣe ó ní kó lọ lẹ́bọ̀ tó rí kó ní rọ̀rọ̀wọ́ kó lọ́pọ̀lọpọ̀ ẹ̀gbẹ́ kó lówó ìbájá kó léwó ìbejì wọn ni kó máa fi rú kẹfà kó máa fi rúbọ ó ṣí tán ní gbogbo nǹkan tó lé lójú ẹ̀ wá bẹ̀rẹ̀ sí dẹ̀rọ̀ Ifá ti sọ ń bẹ́ẹ̀ nìyẹn. ẹ ṣeun bàbá nílànà ìṣègùn bàbá ǹjẹ́ ìṣòro tí ó jẹ́ spiritual báwọn olóyìnbó ṣe máa ń sọ bí a ṣe ayé
ṣóun ló pọ̀ jù ní àbí àìsàn ara nìkan? Iṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ohun tó pọ̀ jù, ìmí àfọwọ́fà, ìmí àìsàn. Ṣé ẹ mọ̀ pé gbogbo ohun tá à ń jẹ láyé àtijọ́ kọ́ la ń jẹ yìí? Ẹlòmíì báyìí indomie mèdèmédè tí ò bá ìjẹ́ kò lè ṣe. Ẹlòmíì báyìí ńgbà tó bá jẹ́ tán tínú ẹ̀ bá ń ṣe gbùrùrù tínú à máa kùn. Bẹ́ẹ̀ láyé àtijọ́ wọ́n á já ewé, wọ́n á yẹ egbò, wọ́n á gun, wọ́n á firú sí àtògìrì, wọ́n á fẹ́ ẹran sí, àwọn ìyá wa àti bàbá wọ́n á jẹ, wọ́n á mu ẹmu ògùrọ̀ tó dáa tí kì í ṣe ayé ìsìn. Ó bá rí ẹmu sakarin ló pọ̀ jù nígboro. Ńgbà ó bá mú wọn tó ń ṣe gbùrùrù tí ò bá lára mu, á máa yàgbẹ́. Ẹlòmíì á máa lọ sí hospital. So bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun bàbá, ṣùgbọ́n a wò pé tí èèyàn bá ní iṣẹ́ ọwọ́ ayé nínú, bóyá ayé ló ń ṣe nìyí, ṣé ewé ni a máa fi wò ó ni àbí ètùtù? Ètùtù, ẹ̀bẹ̀ la máa ń bẹ àwọn àgbà. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ̀bẹ̀ nítorí láti tètè kọ́ṣẹ́ lọ́lọ́run ti dá wọn, a máa ń bẹ̀ wọ́n ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Tá bá ti ṣètùtù yẹn, ẹ̀bẹ̀ tán fi bẹ̀ wọ́n, wọ́n á mọ́wọ́ kúrò. So tó bá wá ní nǹkan tẹ́ni yẹn ń lò, a máa ṣe é ṣe fún un. Torí táwọn bá bẹ tó bá ń lo oògùn kó oríṣiríṣi, á kàn rí pé a mú babaláwo lékè torí kò ní ṣiṣẹ́. Ẹ ṣeun bàbá, ẹ jọ̀ọ́ ìgbà tẹ́ ẹ̀ ń kọ́fà yẹn ó tó bí ọdún mélòó ni ẹ fi kọ́fà tán kó tó di pé ẹ lè sọ pé òkè ẹ̀yin náà lè fẹ́ máa dá àwọn àlejò lóhùn? Kí n gé kúrú á tó bí ọdún 4 ó lé. 4 years, ọdún 4 ó lé. Bẹ́ẹ̀ ni. Ìgbà tẹ́ ẹ̀ ń kọ yẹn ṣe wà pẹ̀lú bàbá wo yín ni àbí máa ń bọ̀? Ìyìn gan ni mo wà nígbà yẹn. Mo ń gbé ní Ìyìn nígbà yẹn ní Òkè Sálẹ̀. Máa ń fẹsẹ̀ rìn lọ sí Gèdè. Ìgbà míì á yọ owó mọ́tò, máa fi wọ mọ́tò bọ̀. Ojúmọ́ máa tún fẹsẹ̀ rìn lọ. So bí mo ṣe ń ṣe nìyẹn. Iṣẹ́ ìṣègùn ńkọ́? Iṣẹ́ ìṣègùn yẹn jẹ́ mọ̀ pé mo bá àwọn kan nílé lọ́dọ̀ ìyá mi. So mo bẹ̀rẹ̀ sí ń wá sí. Ẹlòmíì tí n bá gbọ́ pé oògùn báyìí pé ó mọ̀, màá tẹ̀lé lọ sóko. Torí kó owó pọ̀, a lọ bá ṣiṣẹ́. Tó bá rí pé à ń ṣiṣẹ́ yẹn, a máa wò pé ọmọ tó ń ṣiṣẹ́ yìí pé tó bá ti dọ̀la tó bá ń bọ̀ múwèé dání. A kọ́. Tó bá níjọ́ tó fẹ́ ṣe oògùn yẹn kí ó lè yé mi, á tún invite mi pé jẹ́ ká lọ sóko lọ́la o. A wá ṣe. Ìyẹn ló ń jẹ́ pé practical and theory. So màá wá rí dáadáa pé a wá yé mi yékéyéké.